ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ àní ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ o àyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan lè dìjẹ́ o Nurse Funke ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ happy birthday ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ẹ bá mi kọ́ lọ́jọ́ bí òní ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ 23 ọ̀fẹ́ àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ o ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ayọ̀ ní ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ sílé ọlá ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ ọmọ ṣe kó lé àyájọ́ tàbí ọgọ̀gàn lè dìjẹ́ ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ arúgbó kó tẹnu wọ́ ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ọpẹ́rẹ́ dá òun àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ o ayọ̀ ní ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ọjọ́ ayọ̀lá ọjọ́ ẹ̀rọ tàbí olóríire happy birthday. Bóyá ẹ bá mi pè ológun ẹrú ẹ pè oríwọ̀ fa ọgbọ̀n àgbọ̀sẹ̀ ẹ pè ológun ẹrú Funke ẹ pè oríwọ̀ fa ọgbọ̀n àgbọ̀ fẹ́ lọ lọ́jọ́ ìbí òní ìgbà ọdún kan ni. Bóyá ẹ bá mi pè ó Nurse Funke ẹ pè é dáadáa Nurse Funke ọlọ́jọ́ ìbí òní Nurse Funke kókó létí Nurse Funke sí Akórèdé Nurse Funke aya Peter Nurse Funke ọmọ lílu odò Nurse Funke ẹ̀gbọ́n ẹ̀bọ́lí yabade collection Nurse Funke dé Italy Nurse Funke ẹ̀gbọ́n Yínká Nurse Funke Nurse alábẹ́rẹ́ nílùú Ìbàdàn ọlọ́jọ́ ìbí òní Nurse Funke pretty lady Nurse Funke sexy lady ọmọ ṣe kó ní Nurse Funke ṣẹlẹ̀ ọlá ayọ̀ ní mo bá ròde Nurse Funke ó fún ọtọ́ Nurse Funke. Nurse Bísọ́lá ló ké sí mi lónìí ooo ó ní Nurse Funke wọ́n ti lé lọ́dún sí òkè mo kí ọ dáadáa láyé rẹ̀ ó ní ìlà ọ̀rọ̀ kún lílé fàdà jẹ́ báwọn délùú ìlà kìlọ̀ kí wọ́n dáadáa ọmọ ojú ọ̀rọ̀ kún ọmọ ọkọ̀ yẹn kọ́lá ọmọ ewúrẹ́ ọ̀rọ̀ kún ti jẹ́ lẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀rọ̀ kún ti jẹ́ lẹ́sẹ̀ yàrá ọmọ gbàrà mẹ́ta tó rókè ìlà lọ́jọ́ sí ọkọ̀ sọ́rọ̀ èpèrè ọkọ̀ sọ́rọ̀ èjìkú ọkọ̀ tó kù kọ́ sẹ́kù ládéjọ́gbọ́n ní báńkò bébí ibi ẹgbẹ̀rẹ̀ sí lọ́jọ́ sí lẹ́gbẹ́ lọ́dún péré àdí bí ẹ̀pà kò sí yóò lẹ́gbẹ́ lọ́fẹ́ jìgbó ìlà ológun rárá ẹ̀bùsà lógun ìlà àdí ìlà ládé wá o ẹ̀kìkúwó radé nílé bàbá tó bí lọ́wọ́ Nurse Funke happy birthday. Nurse Funke ọmọ onílà ọ̀rọ̀ ògún ọmọ ṣèkú yìí ó ti ṣọjọ́ bí rẹ̀ lónìí ó àtúbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láyé olókè pẹ̀lú ìgbà ọdún kan ní fún ọ.